sisi ologe mo loju lo wa ola bisi edu jobi lo npe de lowo lori eto ni eto wa bisi ologe show lori Lagos Television LTV 8 eto te ti ma wo nipa awon odi ariya lorisirisi bi igbeyawo ojo ibi isomo loruko ajodun ifilole isiku agba ati bebe lo ago mewa ni gbogbo ale ojo isimi le ma bo omo yin pade na won odi ariya ti ile yi atoke okun lorisirisi fun ipolowo oja yin e pe sori 0803-329-1869 ati 0905-863-9438 tabi sori email wa bcologe@yahoo.com bcologe lo pede lori television bcologe mo loju loro wa Gbagede Aafin Kabiyesi Olunla ti ilu Ituri Oba Abdul Fatai Akoride Akamolawa bayi ti Kabiyesi ti n fi ife han si awon omo bibi ati olugbe ilu Ituri nipa fifi opolopo ounje se iranlowo fun won nitori ajakale arun coronavirus ti gbogbo eyan mo si COVID-19 to fa ogun konile ogbele jake jado agbanla aye Olabisi Erinjobi loruko temi Ajakale arun yi ko ni wole wa o ami ase idumare Eyin Olorunfe wa eyin Muslimi eyin alaja eyin brothers and sisters in Islam ni gbogbo igba ni gbogbo isoju bisi Ologe TV ni ka ma wo e pe won wa wa ba yin pe party yin larugo e de mi ka ba mo pese ko won thanks for watching us love you all bye bye Je aluba de corona ele da wa gba wa lowo aja kale arun gogo COVID-19 yi ma ti hara yele mo edumare da ku ba wa segun coronavirus ba wa da bi duro eh se gba ko mo ni kaye bo wa ka tun je fara kira o won ni ka ma fo se fo wa ka tun ma ati ko wo gogo ori bi bi ti ka ba baba wa la ilu ati se lati bi ose meta seyin lo tun se awon gbo pe mi o ko le le tebi o ba de pa yan corona o le pa yan o a fe ko bi pa awon eyan wa te ba roju ile wo le we nu oko regire te mo re e ja re ire si re ga ri re lori sirisi owo tun wa nbe te ma gba le ni o fe fi oruko kabiyesi ko bi be wa pe e je ka se leto leto e je ka se ni leto leto gbogbo awon bale to ba ti n pe won ma ko ti leto won fun won je ye ka se ni rowo ro se o supo nta o lagbon olohun coronavirus ni pa wa o oko wa male o ma lo le lagbon olohun jesus christ oluwa wa well afika ma dupe fo olohun oloju oba to le mu inu oba owo to wa lapo won amo ko joba lo ran oba lowo ko se oba kan to ni ise to nse won wa to fun won na won tun fi ran ra lowo won fe ki bi pa wa ku this is not the first time ko sa kokoko ko nse keji ko nse keta won ti ha owo won ti ha resi won ti ha gari won ti ha eja leni won tun repeat e ara kan to fun ware won fe ke bi pa wa ku ebi oni padile kabesi ku lagbo olohun igba odun odun kan ni o because kabesi ti se fun awon within the town awon to wa the extension of Itori the nearest villages ni won fun leni boye mo bi nkan se ri ebi npa awon eyan wa afi kan se suru kọlọhun tun gba adura la ma gba kabesi kọlọhun tun gba agbo won soke boye awon tun ranti won ko to di pe Ajọba yọ ọgbọ́n bá wà lọ́wọ́ ìgbà ojú ìjà ọ̀run ni wọ́n rò ní ìyàwó lọ́wọ́ sí.
inú tí o ní kò láti mọ wọn lórí ìlú àdúpẹ́ títí kì í wọ́n rí mi mọ́. Ipò kíkò tí ẹ̀dá bá bá rẹ̀ kó máa dúpẹ́ fọlọ́run. The coronavirus is real. Ṣùgbọ́n tí ẹ̀ bá fọgbọ́n sí the hunger virus á pààyàn ju coronavirus lọ. Now àbúrò mi kan wà, ó pè mí pé kábíyèsí báwo lọ̀dọ̀ mi jẹ́rí mo lé bí ń pa àwọn èèyàn gan-an. Àbúrò mi ló kọ́ ṣe irú eléyìí, òun àtìyàwó ẹ̀kọ́ lọ lódùmarè bá mi dúró tì wọ́n lágbọ́rọ̀ lọ́hùn gbogbo dáwó lé wọn kó máa yọrí sí rere. Ìtò wá wú mi lórí jù mbẹ́ ni pé lọ́jọ́ tá a ṣe àwọn èèyàn dẹ̀ ń sunkún. Mọ̀ pé kí ni ìkọjá bá ṣe róye o. Mo wá gbàdúrà sọ́lọ pé ìwọ Ọlọ́run jọ bòmí láṣìírí, mo tún fẹ́ ṣerú ẹ̀. Ìtaníkà ṣe ní fún èèyàn 500, tẹ̀bá rẹ̀ ọ̀tọ́ wà ń ta di over 1,005. Ṣẹ̀rí pé it's still a challenge to me because tí inú àwọn èèyàn mi bá ń dùn, inú mi máa ń dùn. Orúkọ tèmi ni Táyọ̀ Ṣobọ́lá, tí àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bíi Ṣó Táyọ̀. Ẹ máa wo BC Ológe Show pẹ̀lú BC Ẹgúnjọ́bí. Ogun State lákọ̀ọ́kọ́, nítorí yín ni Nike Elomi lè ṣe mí ni. Lóòótọ́ wọ́n gbìyànjú bọ̀, kò sí bó ṣe lè dáṣe, àfi kí àwọn ọba, àwọn tó jẹ́ olóyè náà, tó jẹ́ jankanjankanlu, kí wọ́n fọwọ́ kún wọn lọ́wọ́ láti lè jẹ́ kí gbogbo nǹkan tó lè rí jẹ nígbà tán nìkan gbélé yìí, kí ó lè dé ilé kódóko. So adúpẹ́ ṣá, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣẹ̀yẹ́ Kẹ́hìndé Publisher City Group. Mo fẹ́ kẹ́ máa wo BC Ológe Show. Ètò tó dáa ni, ètò tẹ́ máa gbádùn ni. Kò sí nǹkan tá a yín lọ́kàn ju pé ká tún máa ṣàdúrà fún wọn, kí Ọlọ́run túbọ̀ máa kún wọn ní ọwọ́. Because látìgbà tí lockdown yìí ti bẹ̀rẹ̀, èmi kì í ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe ẹ̀kejì tó ti ń ṣe irú nǹkan báyìí. And àdúrà làwọn máa gbà fún Ọlọ́run túbọ̀ máa gùn wọ́n lẹ́nu. Wọ́n máa kún wọn ní ọwọ́ àti gbogbo àwọn èèyàn tí ọjọ́ ṣe agbátẹrù ètò yìí. Ọlọ́run ò ní febi pa wọ́n, ò ní febi pa ìran wọn. À ń dúpẹ́ lọ́wọ́ wọn gan, gbogbo ọ́n ṣe gan. Ìjẹgbà pé wọ́n ní káyé bọ̀ wọ́n ká tún yẹ faradíra o. Wọ́n ní ká máa fọṣẹ fọwọ́ ká tún máa wà ní ìmọ́tótó. Bàbá dákun má máa jẹ alùpàdé kòkó. Àwọn ọ̀tá ní fún aráàlú ní pé kán gba àbá àti àṣẹ ìjọba.
about distancing themselves, keeping themselves indoor, washing of hands, covering of their mouth and the rest. Because Tabawubu is selected worldwide, it was a very terrible thing. Even America as an advanced country could record more than 50,000 deaths. Italy, Germany, China, Indian, and the rest of it. So what are you talking about, African country? So I know, periodically, I enlighten you. We can't jump too long to save life. We can't for a more after you. Ajagun Segun ni Oluwa wa Segun fun wa. Ajagun Segun ni o Jesu Segun Corona. Ajagun Segun ni o emi awon boli. Ba wa lowo Corona virus ko ma pa yi re. Ba wa lowo Corona virus o ti to. Opolopo igbese nu ti gbe to je pe gbogbo gba bi ojo meta ojo merin ni won fun awon eyan ni orisirisi ounje tori pe nkan to nsele ni ilu osun o lagbara die bi ounje jije orisirisi nkan bayen won bere se fun awon eyan ni gbogbo gba bi rice bi owo bi bread eja pe lati leyin awon eyan ni ilu itori. Sin is believing. Ewu won ta ko wa e bo jeri isawo na pe atejuse kokon ni ṣugbọn lagboro Ọlọrun ko Ọlọrun o fira ehan atujima se ju bayi lo tori ijoba gbiyanju ṣugbọn eyanju ijoba o le to afrika wa fara wa na ka mo ba se le sare sotun sare soje ka sanura wa o dupe lowo baba alajemi mú ìwà ọdẹyẹ ìwà òun ló kọ́kọ́ wá tó ní kábíyèsí ẹ̀fọ́ wọn aráàlú ní ẹ̀fọ́ wọn opó venerable people the less privilege ẹbá mi wọ́n bíi 300 ẹbá mi fún ọ ní 1000 kí ọlọ́run olódùmarè kó dúró máa bo àṣírí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi olórí ọmọọba Túndé Àkámọ́ òun náà ṣerú ẹ̀ ó ní kábíyèsí ẹ wá àwọn èèyàn bíi 200 ẹ bá mi fún ọ ní 1000 mo pẹ ìbàjẹ́ rí náà ni at the end of the day the money okay èèyàn 200 ló ní ká fún I end up giving up to 500 ṣùgbọ́n mi ò jẹ́ kó mi jẹ́ tẹ inú mi ń dùn ni wípé at least inú àwọn èèyàn mi ń dùn. You can say I'm happy they are lórí ẹja àti bread. Now I thank my brother Uncle Nat. Temari, there's one package there. He did about almost 1,000 pages too. So, at the gate, I'm not in her. But to do a book for me, I do very silly. I think I was able to make a call on Colorado Mari. I'm going to make a little was okay. I'm going to make a conversation. Ọlọ́run ló rí gbogbo ohun tí yóò wá ìṣẹ́jú kí ló tẹ́yìn ẹ̀wọ̀n náà ṣùgbọ́n tẹ́bẹ́rí sí nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo ní pé ṣé àtòmí ó gba ìlọ́rọ̀ pé ìṣọ́bá wọn lójijì ọ̀pọ̀lọpọ̀ ni òun múra ẹ̀ sílẹ̀ jẹ́ pé èdè pọ̀ tó wọ́n máa jáde ṣé kó wá kú sílé ni ṣùgbọ́n ìjọba ti gbìyànjú kí ẹ o àbí kí àwa náà sí ní jọ́ọ̀nì. Mi ò gbé bọ̀mọ lọ́lọ́run kò sí lọ fún kíkọ́ lọ́run ṣe fún mi lọ́lọ́run kẹ́jẹ́ àpẹẹrẹ ni ilé ìtajà ilé ló máa jẹ́ ìgbà kẹfà àbájẹ́ mo bẹ̀rẹ̀ ẹnu àdúrà tí mo gbà sọ̀rọ̀ ni pé bí ọjọ́ mẹ́ta mẹ́ta ká máa jí fọ́hùn yan wa kọ́kọ́ wọn lè balẹ̀. Olúwa máma jẹ àlọ́ balẹ̀ kúrò náà ẹ̀ lẹ́ẹ̀ká wọn àtàwọn lọ́wọ́ àgbẹ̀kọ̀ ṣùgbọ́n ló máa tó ní kí ló máa lọ ìwádìí pé ó yá ọ̀gá tíwẹ́tì láti dá ìlú ìyẹn ti wọlé láti lágbọ́ ọlọ́run ìyàtọ̀ ló máa dáa rẹ̀ gbogbo alámọ́ alẹ́ bá ti ṣe gbogbo alámọ́ alẹ́ náà gbogbo kí ó wá rọ́ọ̀jù ọ̀pọ̀ ara yìí mo ń lo àsìkò yìí
gbogbo ohun tí ọlọ́run fún wọn tí wọ́n lè jí òní torí pé kọ́ńkọ́n ẹ bá gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ọdún nìkan yìí ẹgbẹ́ ọ̀tún máa sọ ìgbà ṣe bẹ̀yìn àgbọ̀rọ̀ tó kọ́ba sunkún ni. Ajagun ṣẹ́gun ni a olúwa wá ṣẹ́gun fún wa. Ajagun ṣẹ́gun ni a o jẹ́ ṣẹ́gun kòrónà. Ajagun ṣẹ́gun ni o ẹ̀mí àwọn poli. Gbàwá lọ́wọ́ kòrónà fáírọ̀sì tó máa ṣe àyè. Gbàwá lọ́wọ́ kòrónà fáírọ̀sì ó ti tọ́ o. Àtọmọdé àtàgbà àtòdílé àtòdílọ àtàlejò ìwà ọ̀rọ̀mẹ́rin kí ẹ mọ ọkùnrin ọlọ́kùnbalẹ̀ kí ìṣẹ̀ṣẹ̀ wa ìjà ń rò wọ́n bá ìdí àwùjẹ́ wọ́n sì ní ìṣẹ́ àbúrò gòsù dr mrs stoyin kọ́ládé wọ́n fọ́tò bí my wife God is the same message to Lesa and the husband. And God knows how he does it. And I believe in God in our sight. Ọjọ́bá yọ ọlọ́run bá ara mọ́ máa jẹ́ àlùbádé. Ẹ̀dá ọ̀run nígbà ọ̀run ní gúúsù báyẹ̀. Àtàríwá ni lọ́lígun mẹ́rẹ̀ rí àgbáyé. Ìwọ̀n orí mi máa máa jẹ́ àlùbádé kòró náà. Àwọn tó ti ń bá wa ra wọn gbàgbà òye. And look at what we did today. And I thank all the people that even all my people was my being there on the ground to make sure that it's peace and prosperity and community. All being there on the ground to make sure my people live happily. I thank God that God has never seen.